bàbá Mohbad pariwo síta o, ó pariwo síta, gbogbo ọmọ Nàìjíríà ẹ gba bàbá Mohbad. Hello, Reverend. I've been hearing say maybe some people want to go and carry Mohbad body. Please, when this boy dey alive, it's my son. On his go, he still retain my name. Nobody should go there to take his body. Please, I beg you, people, I beg everybody, or any one of you. If they want to do anything there, I really want to authorize them. Nobody should go and carry Mohbad body from there. I beg everybody, please, Nigerians, help me chat on them. Nobody should go there. Because the judges was saying they need justice for Mohbad. And people now say they want to go and bury. After bury, what will remain now? Let this justice take place first. And the rest of the things we're supposed to do, the DNA is necessary. That's it. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó sọ yìí bó ṣe kó rí nìyẹn. Èmi ò mọ nǹkan tó kàn àwọn gbàràn mi tó fẹ́ di ẹlẹ́rù. Lákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ ṣe náà lélẹ̀ yìí. Tẹ́ fi bu ọmọ ìmọ́lẹ̀. Tẹ́ jẹ́ kí a gbé ìgbésẹ̀ tó yẹ. Autopsy ò sì jáde. Àti ìdájọ́ òdodo. Àwọn kan ní àwọn fẹ́ lọ gbé, àwọn tó fẹ́ lọ sí. Fẹ́ torí kò yé mi. Ṣé ẹ máa ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́gbẹ̀ẹ́dẹ́ ni? Àbí báyá bí a kò dẹ̀ ṣe bí ó ṣe yẹ kí bàbá Mohbad sọ nìyẹn o. Ó dà, èyí tẹ́ jẹ́ olólùfẹ́ mi nínú ìkànnì yìí, kí lẹ rí sí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ yìí? Sótọ́ sí lẹ́nu àbí kò yẹ kó sọ bẹ́ẹ̀? Adéọmọdé lórúkọ mi, bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má dẹ̀ gbàgbé láti follow page yìí. Ẹ bá mi follow page yìí. Ẹ bá mi share video yìí. Ó dàbọ̀.